شهد الله أنه لا إله إلا هو، لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط، لا إله إلا هو العزيز الحكيم. شهد الله والملائكة وأولو العلم قائما بالقسط، لا إله إلا هو العزيز الحكيم. شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط، لا إله إلا هو العزيز الحكيم. شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط، لا إله إلا هو العزيز الحكيم. من يكفر بآيات الله فإن الله سريع الحساب. ومن يكفر بآيات الله، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب. Kasara ti Allah tele oni se ni tarkik wa se ni malan inna lillahi wa islam wa ma ikhtalafa alladhina utul kitaba illa min ba'di ma ja'ahum al-'ilmu baghyan bainahum wa man yakfur bi فإن الله سريع الحساب. عند الله وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب. إن الدين عند الله الإسلام، وما اختلف الكتاب إلا من بعد ما هم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله فإن حاجوك أسلمت وجهي لله ومن اتبعني وكل الذين أوتوا الكتاب والأميين أسلمتم فإن أسلموا فقد اهتدوا وإن تولوا فإنما عليك البلاغ والله بصير بالعباد. فإن حجوك وكل أسلمت وجهي لله ومن اتبعني وكل الذين أوتوا الكتاب ولأميين أسلمتم فإن أسلموا وقد اهتدوا وإن تولوا فإنما
البلاغ والله بصير بالعباد. إن الذين يكفرون بآيات الله ويقتلون النبيين بغير حق ويقتلون الذين يأمرون بالقسط الناس فبشرهم بعذاب أليم. O se islam fun wa ko yato si gbogbo esin to ku latara wi pe islam ni tako imo imo oni tako esin esin oni tako imo imo oni tako esin mejeje ni awon dogbo won gba wi pe esin lo loto ìmọ̀ lọ lọ́tọ̀ kẹsìn dá dúró lọ́tọ̀ kí mà dá dúró lọ́tọ̀ látara bá ní tá ń pè ní secularism ti dìde wípé ọ̀tọ̀ ní ìmọ̀ àti ẹ̀sìn wa níta wá fúkù àbáṣáájú bá ní ẹwà tọ́já sí pé máa wà rárá ọ̀tọ̀ bí à la ní ó bí ìròrí fánsáfà èyí ò ní ìpín kan nù ní nínú fánsáfà nínú ọgbọ́n nínú mìíràn àwọn rí wípé àwọn àlùfáà farabi ibn sina bin rushdi àtàwáfúkú àtàwáfúkú bẹ́ẹ̀nà dini wal falsafa wípé báwo ni ẹ̀sìn àti falsafa tàwáfúkú ẹ má yà wọn lọ́tọ̀ọ̀tọ̀ ẹ wá ìsopọ̀ láàrin wọn ìsopọ̀ tí ń bẹ láàrin wọn islam fi wáyé wa wípé kò sí àtọ̀ láàrin mímọ̀ àti àti ẹ̀sìn ẹ̀sìn ló bí mímọ̀ mímọ̀ ló bí ẹ̀sìn méjèèjì wọ́n ti jọ máa lọ lára wọn ni mímọ̀ ò lè fi ọlọ́run báálẹ̀ láì kò ní mọ̀ pàápàá jùlọ ni mímọ̀ ni náà ni ó ju ọlọ́run fún wa ibẹ̀ láti gbà ibẹ̀ láti mọ̀ nípa ọlọ́run ọba ń bẹ tí ó sì ju ọlọ́run ọba fún wa ọlọ́run ọba fi ń sọ fún wa pé ṣáyidá allahu anahu la ilaha illahu ọlọ́run ọba fúnra rẹ̀ ó dá lójú ó mọ̀ bí wọn ò bá mọ̀ ìwọ ló mọ̀ bẹ́ẹ̀ lómi ò bá mọ̀ òun ni ó mọ̀ bí mímọ̀ rẹ̀ bá gbé jùnú tí ó mọ̀ òun ni ó mọ̀ ọlọ́run fúnra rẹ̀ ló ń jẹ́rìí ara òun wípé aláwòlá ilá ìlàwọ̀ ọlọ́run bá ní tẹ́rí mi láìláha ìlàwọ̀ kò sí ọlọ́run ọba kéékèèké kò sẹ́ni tá a lè nífẹ̀ẹ́ bí kì í bá ṣòun kò sẹ́ni a lè sìn bí kì í bá ṣòun kò sẹ́ni a lè máa gbé pọn bí kì í bá ṣòun wọ́n lè máa àwọn màláìkà wọn mà bẹ́ẹ̀. wọ́n ò lò lè ilmi kọ́ imam bilkisi. wọ́n ò lò lè ilmi àtàwọn tá a bá fún ní mímọ̀ mọ̀ ìmọ̀ ni ní ó ju orí pé ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni kò lè pé méjì wọ́n bá pé méjì ni lọ́kànlẹ̀ fi ìmọ̀ alẹ́ àtàní làfàṣàdàtà bọ́láwọn ọba méjì tí wọ́n bá ń bẹ láyé yìí ni tí wọ́n fẹ́ máa kọ̀ǹtrólọ̀ ayé ayé náà ó bàjẹ́ oòrùn ò ní yọ níbi tó ti ń yọ òṣùpọ̀ ò ní yọ níbi tó ti ń yọ oòrùn ò ní hàn lásìkò tó yẹ kó ràn òjò ò ní ràn lásìkò tó yẹ kó rọ̀ bí kan bá ń fà á wípé èyí tó wù mí nìsín ni ìké ni ó ṣe ọ̀dà èyí ò ní ohun èmi ọ̀rọ̀ wọn ò ní papọ̀ ìmọ̀ wọn ò ní papọ̀ bí kan bá ní ìwọ ọlẹ̀ tó pàṣẹ fúnlẹ̀ yìí pé ìwọ ọlẹ̀ ó yá máa yí báyìí ìkejì á ní èyí tó ti yí ni tó jẹ́ kébìnà ju pé kó yí báyìí padà. ومتخذوا آلهة من الأرض هم ينشرون على بني أم اتخذوا
آلهة من الأرض ينشرون سيما تولى الله بامي لوري لهم ينشرون تيما فما فرورك تيما فما سرورك لو كان فيهما آلهة إلا الله لفسدتا لو كان فيهما آلهة تولى الله بامي باتون بني إلا الله تويا تصلوا وبا تودا بوبو اي لا فسدتا فسدتا ايا تورو باباجي فسبحان الله رب العرش اما يصفون ني او غاتا يو غورو ان تي ما فما فون يكو لبي او لارا او نيبا كيجي ابي وان بي ميجي لا يسأل عما يفعل وهم يسألون ko to ka so pe lohun ba pe meji lohun ba fun re wa ni awon oni mimo won no le ilme ko iman beleke se ko iman beleke wa ulul ilmi shahida ulul ilmi bi annahu la ilaha illa huwa pe ohun kan na ni ko pe meji ko iman beleke sti awon oni mimo ti won gbe imo won duro ti ma wa jina koro dele toni esin ninu toni tolorun ba ninu won ma ipe olorun ba ni bo bi o ti e lesin nu na yo ya ma tako ti ori ni o ni ma yo gba ipe kini itayo nkan ti eyan meji le se be eyan meji wa nu oko oju omi lapejuwe kapteni ti wa oko oju omi kikan ni ko ma lo waju kikan ni eyin lo ye ko lo yo danu apejuwe to kireju nanu ni oda gbogbo wa ko la lanfani ati wonu oko oju omi abi ka mo ama gbogbo ala nwo moto gbogbo ata nwo moto ni ki driver kan to ndari moto kẹni kan wa joko ti legbe ko ma ba yi kini bayi to ma yi lo bayi ko ma yi ta bayi ni o gba awon meyeji nbo ni won dari ko o doko nu ni lakwa Allah ba to nse eto aye to ni kile ma yi lara orun ko orun ma yo lojumo ki ra o ma yo ni sana kawo eyan ki won ma waye halakal mauta wala hayata o da emi isemi o se da iku li ebulo ako ayuko asan amala wa huwa alazizul ghafur o ba to se gbogbo eyin ni beni kan ba nbe to to ba ni pe oya nisin asko ile ichito asko ki o jade laye to kan se wipe a lọ́dọ̀ kò tí tó lọ́dọ̀ mi ẹ filẹ̀ díẹ̀ sí wọ́n ma wa gbogbo ó dàrú ni ọlọ́run bá ga tayọ ròyìn ni ọ wá ròyìn rẹ̀ wípé oní mímọ̀ ló lè mọ̀ egbò òun ń bẹ oní mímọ̀ ni ó dáhùn mọ̀ àwọn oní mímọ̀ nìyẹn ni wọ́n bẹ̀rù òun ìnáma àyàkáṣọ ọlọ́ha من عباده العلماء إنما يخشى الله من عباده العلماء إن الله عزيز غفور النبي ومحمد صلى الله عليه وسلم أولى فاقبة وأنصفوا أشعلوا جكو كروكا وميما النبي واني خلاف امتي في شيئين ان تشوبا جون يقامو جون ان بلارا كاميجي ترك العلم وجمع المال يقامو خلاف امتي في شيئين في ترك العلم nípa ajújú mímọ̀ nù wípé rárá eléyìí ò sínú tó yẹ ká mọ̀ àánú ní ìparun dénú wàjámọ̀ ilẹ̀ mẹ́ẹ̀lì àti ìmọ̀ sàfẹ́ kówójọ
ìnífẹ̀ owó, ìkọ̀yìn sí mímọ̀ ìnífẹ̀ owó kówó jọ méjèèjì ni ànábì ní hilaku ommati ibẹ̀lọ́wà láàrin méjèèjì. Tó bá ṣe dí pé àlùmọ̀ ànábì bá ń ju mímọ̀ sẹ́yìn àbí tí wọ́n ń gbé e jù ú lẹ̀ wọ́n ẹgbẹ́ ìparun dénú. Tá bá ṣe ti ń gbé mímọ̀ jù ú lẹ̀ owó ló kù tí wọ́n máa lé. Ànábì ní ìparun tí ó fi tí ó dé bá àwọn ìjọ mi náà ni wípé tá bá ti bẹ̀rẹ̀ sí í gbé ìmọ̀jù sílẹ̀ bá sì bẹ̀rẹ̀ sí wá kó owó jọ tó bá ti mú ni tó bá sì ti bẹ̀rẹ̀ sí gbé ìmọ̀jù sílẹ̀ owó ni wọ́n máa wá sáré káàkiri láti ní kọ́ máa kójọ tá bá sì ti ń kójọ ìparun dé bá àwọn ìjọ mi nù. Ẹ wọ́n ní ìsìn ni à ń ju mímọ̀ lọ àwọn àmọ́ a máa wá rí pé nǹkan tí sọ́láfù kan wù ú à ń ju àwọn tí wọ́n ní mímọ̀ láyé tí wọ́n ti fi mímọ̀ ṣe nǹkan a sì ń pe haramu ni àwọn eléyìí ni wọ́n gbà wájú wa làwọn tí wọ́n kọ Shakib Arsalan ló fi kọ ìwé kan wípé limadha ta'akhkhara al-muslimuna wa taqaddama ghayruhum kí ni sábàbí tó fa kí mùsùlùmí bó eyín nígbà tá a ti jẹ́ aṣáájú rí tó a di wípé àwọn ẹ̀mí wọn gbájú wa ó parí ẹ̀sára kí ni èmi àwọn kan mo fẹ́ kà yí fòláṣà rẹ̀ ó parí ẹ̀sára tanẹ́zù ọ̀fẹ́ sọ́tọ̀ nígbà tá a nẹ́bí ikú tó ó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ìjà sí Abubakar jẹ nígbà tí Abubakar ó jẹ àròyé wà nínú ẹ̀ àròyé tó à ń bẹ̀ ní wípé ànábì kú ẹ̀ ìsín Abubakar àti Umaru àwọn làwọn ń lọ ọ̀dọ̀ àwọn làwọn rìnrìn lọ àwọn pàdé ara wọn wọ́n lọ Sakifa ní Sakifa tí wọ́n ń lọ ní àwọn ansaru lọ àmẹ́ àwọn èyí ni ìtàwọn ẹran òkú ànábì ń bẹ ńlẹ wọn ẹ̀yìn sí wọn àti ìmọ̀ báwọn ẹ̀ṣẹ̀ fẹ́ ṣe kálukú ń dé ń kírun tí ẹ̀ ń lọ ni àmọ́ báwọn ni wọ́n ti ṣe sọ́kúrò tọ́ náà ni èyí táwọn tọ̀hún máa lọ jókòó tí wọ́n máa ṣe ní pé ọ̀dà àtàyànjú àmírù gbogbo àwọn ansaru ni gbogbo wọn kójọ síbẹ̀ tọ́wọ́ ẹni tí ó jẹ àmírù láàrin ara wọn sẹ́yìn náà wọ́n mara àti Abubakar láwọn ń lọ ni wọ́n pàdé ara wọn wọ́n bá kọjá sí Sakifa níbi tí wọ́n péjọ tí wọ́n ti ń jìjà du níná àmírù àwọn muhajiri kan bẹ́ẹ̀ àwọn ansaru bẹ́ẹ̀ wọ́n á ṣe fàfà ta ni ó jẹ àmírù àwọn muhajiri ni àwọn ni àwọn ansaru wípé àwọn ni ìdí wo lóhun jẹ́ tí àwọn ansaru ń sọ wípé nítorí pé àwọn làwọn ń ṣe nasru fún ànábì àwọn làwọn ń ṣe níbi ìgbà tí wọ́n lé nílé táwọn ará ilé rẹ̀ lé nílé lẹ́yìn ará muhajiri náà lẹ́lé ní ẹ̀yìn ará mẹ́ka àwọn tó ní ara tí ó bá sí pé wọ́n bí suyúfinà dáná lẹ́hùn arọ pẹ̀lú dáwà yìí ni àwọn ẹlẹ́bàá fi tẹ̀ fún ní gbogbo nǹkan fi rọrùn fún wọn fà á Umaru àti Abubakar lọ bẹ Umaru débà àti Abubakar gba ọ̀rọ̀ lẹ́nu rẹ̀ pẹ̀lú akin rẹ̀ àti kayakaya rẹ̀ kóró gbá lẹ́nu níbo ni ta ni ó tẹ̀lé yìí hàìhàtà láìṣẹ́mi ìsinẹ́ni fi kọ́ra ni wàláhi lẹ́n takàbá alákùnmọ̀lá arabu wọn nàbí yóò mi ń gbèrè kù lábàá kan ní tẹ̀fún tá nàbí rẹ̀ wà nínú inú kótó kan àgbẹ̀ méjì ṣe korí bọ́ kótó kan mú ni sẹ́yìn náà wọ́n máa rò ṣe bẹ́ẹ̀ sẹ́yìn náà wọ́n máa lọ́wọ́ sọ fún Abubakar pé tẹ́wọ̀
èmi ṣe bẹ́yà òun ṣe bẹ́yà fún ẹni tí wọ́n bá bí kó máa ṣe bẹ́yà gbogbo kálukú ṣe bẹ́yà o wọ́n ṣe bẹ́yà ni àlí ń bẹ ní inú ilé níbi tí ó ń yanjú ẹ̀gbọ́n rẹ̀ ọmọ ẹ̀gbọ́n àbí ọmọ àbúrò bàbá rẹ̀ wọ́n ti ṣe gbogbo kò sí bẹ̀rẹ̀ ní ọmọ yìí tí wọ́n ń ṣe lódìdí oṣù mẹ́ta tí fatima fi kú lẹ́yìn anabi kò kí abubakar abubakar jẹ́ kíni àlífà o kò sí tó jọ ọkọ rẹ̀ náà àlí kò gbà fún abubakar ní oṣù mẹ́ta nígbà tí alátìlẹyìn rẹ̀ kú ìyẹn fatima ló tó di pé ó wá gbàtúláàsì kó tó ṣe bẹ́ àfa abubakar bí wọ́n ti wà nù ọlọ́run náà wọ́n lọ ojú àlí sẹ́yìn ó ní àwọn èèyàn mẹ́wàá kan pè ní alul hilli wal ikid ẹ̀yìn ni ẹ máa ẹ lọ́wọ́ ẹni tí ó jẹ àlífà àwọn èèyàn ni ṣe wọ́n lọ wọ́n pa oṣooṣù wọ́n fa usmanu kalẹ̀ wọ́n fa usmanu kalẹ̀ usmanu ń lo bó ti fẹ́ ìròyìn wa ń wá káàkiri láti gbogbo àmúṣọ̀rọ̀ pé èyí tí usmanu ń ṣe yìí usmanu kàn ń fi gbogbo àwọn bani umayya tó jẹ́ ìrìn rẹ̀ ló ń fi sí key post èyí ni làwọn kan tí ìròyìn tí wọ́n látọ̀nà iraki bagdadi mẹ́ra wọn àwọn ni wọ́n wá ṣe pípa wọ́n pa umar náà ni wọ́n pa usman ni fitinẹ ni wọ́n á bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ kò wá tó títítítítítítí àwọn lórí fitinẹ ni iná mímọ́ jò láàrin ni láyé mahmud ní asùlàbáṣẹ ẹlẹ́ẹ̀kejì ni wọ́n ń pè ní asùrùnáàdọ́ ti làìlmíyà ìgbà tí mímọ́ gbèrú tí mímọ́ dàgbà lẹ́yìn náà abbas bani abbas asùlàbáṣ lọ asùrù kìíní dàwọ mamaliku dùwẹ̀ láàkì gbogbo ẹ kálukú ìlà kálukú wa bẹ̀rẹ̀ tàná mọ̀náfásá mọ̀náfásá ni lórí kìíní ó jẹ́ kí ìrẹ̀wẹ̀sì máa bá mímọ̀ lẹ́yìn ìgbà tó ti gòkè wọ́n ti rí ṣe pík nínú mímọ̀ àmọ́ ìtí wàá kù yìí kó yẹ máa gbìyànjú sí munaza bẹ̀rẹ̀ munaza ni ó jẹ́ ọ̀rọ̀ kíní nínú course tó fa àfàsẹ́yìn ẹlẹ́ẹ̀kejì náà ni àwọn tí wọ́n jókòó ti ẹ̀sìn tí wọ́n jókòó takú yìí pé àwọn ò ní sí wọ́n kàn máa fi tẹ̀sùbà láti wọ́n ṣíra ṣíṣá òun ni wọ́n jókòó wípé àwọn èèyàn ni wọ́n pè lónítọ̀sọ́wọ́fù wípé ó ti wọ kálúwà ó ń wá ọlọ́run kiri wọ́n ń sọ̀rọ̀ ọ̀húngbòláì ó ń sọ̀rọ̀ èyí ni náà ara mímọ̀ ni ṣùgbọ́n ìlọtakú sínú wọ́n ṣíra ṣí jókòó láìpẹ́ fẹ́ ṣẹ́ṣe nígbà wa kúndùn sàárà wọ́n fa wípé ẹni pé lọ́dún kò sọ́sọ́ lásìkò kò ní ròrí kan tó fẹ́ rò tẹ̀sùbá lókù tí ọgbà ó sì rẹ̀ ti káṣífù tó kí káṣífù dé fóun níbo ni ó ti rọ́nà lọ so èyí ni táwọn kan dà síbẹ̀ ó fa àfàsẹ́yìn níbi mímọ̀ kò jẹ́ káyẹn dìde wá mímọ̀ mọ́ ó pín in bẹ́ẹ̀ ó sọ ọ́ lọ bẹ́ẹ̀ àti àwọn onífíkìlì oníhàdíìsì pẹ̀lú àwọn míì gbogbo ìdọ́gbọ̀n ni ó fa àfàsẹ́yìn fa mùsùlùmí ṣùgbọ́n nígbà tí àwọn tọ̀ ń gbà yìí
si islam ta nabi si so fun wa ri pe e to se fun wa ni mo yo ni yo koja awon soro awon soro ti o koja lara e ti o ba ti le ni agbe ma ra awon soro won ni ko ma re ti mi mo awon ni to won gba imo lodo wa e wa ti won gba imo won si bere si lo won bere si practicalize won bere si practicalize mímẹ́ni ìtaṣọ́ pé islam gba aláyé pé ká ní anabuwa muhammad sallallahu alaihi wasallam látọ̀dọ̀ yazid bin muyassara oní ọlọ́bẹ̀rẹ̀mẹ̀yìn wàjí aláìta àlá ọjọ́ sí pé mímẹ́ rẹ̀ ọha mímẹ́ nítorí tọ́lọ́hún àkìbá lọ́lọ́hún bẹ̀ wájí wà ojú ilẹ̀ ìbáde ilé yìí ọlọ́wọ́ dojú ààrẹ ẹ̀kọ́ onítọ̀ wà ojú ìbẹ́ẹ̀dì ilé yóò sì dojú àwọn ẹ̀dákọ òru náà aláhùn akọ̀ wà mọ́nà ará dàbẹ̀ ilé ìkẹ́ ọlọ́run bá ti wá ìmọ̀ nítorí tọlọ́run fúnra ọlọ́run ni ó dojú ara rẹ̀ kọ́ ara dàbẹ̀ ilé ìkẹ́ ọlọ́run ni ẹni tó bá wá torí nǹkan mi tí ò ti torí tọlọ́run bá wá nínú sọ̀rọ̀fà lọ́hùn wájú àwọn òkú ojú ọ̀lẹ̀ ìbáàdì àníhù ọlọ́run gbójú kúrò lára ẹ̀ ojú ìbáàdì àníhù àtọjú àwọn èèyàn ọlọ́run nìkan ṣíjú kúrò lára rẹ̀ ọba ti wá ní ti torí nǹkan mi ó wá ti torí ayé mi àmọ́ wá pa ní ti torí iyì bí àbá wá ní ti torí tọlọ́run ni ni yóò kó sínú gbólóhùn ọlọ́run tó wípé ṣẹ́hídà lọ́rùn anáhùnlẹ̀ ìlànà ìlànà hùwà wàlmàlà ìkàtùwà olùlẹ̀ ìmìkọ́ ìmọ̀ǹbìl kìrìsìtìlà ìlànà ìlànà hùwà láti ìrò lọ́hàkì ṣẹ́hídà lọ́rùn anáhùnlẹ̀ ìlànà ìlànà wàlmàlà ikatu wa ilele ilmiqa iman bil kisti la ilaha illa huwa lazimil haqi ta tuba ninu asa ta wa sahabi an nabi ti wa wi yaqulu ani man amila bi ghayri ilmi ani to ba lo nsesin ti o ni mimani kana mali ma yusufu aksara mamma yusilehu ti o baje yo poju nkan ti o lohun oto se lo eni ti o fi esin sise laiko ni mimo ni pe esin ni yo lohun tun kan se ni in ti o ma tun se o se n ba nkan je ni iyen la n so fahun ni kini ibi ime ni ẹ̀wọ̀n lè sọ pé rí àdùsọ́ lè yínà nìkan ló fẹ́ máa lò rí àdùsọ́ lè yínà wá jẹ́ ọjẹ́ pàpín àbí ibẹ̀ ni mímọ̀ parí sí rí àdùsọ́ lè yínà nìkan ló kó àdìsí kan jọ bẹ̀ ẹ̀wọ̀n lè gbọ́ díìsì nìyé ọ̀hún lè máa bà àwọn nǹkan tó máa bàjẹ́ nígbà bá ní tẹ́lẹ̀ nìkan ẹni tó yẹ kó ṣiṣẹ́ kó fiṣẹ́ rẹ̀ lẹ̀ kó wá tẹ̀lé wọn lọ dáwà ìdábì kan mùsùlùmí tó bá rẹ̀ tó bá jẹ́ dókítà ló ń tọ̀ tí mùsùlùmí tó bá rẹ̀ tí ó lọ sọ́dọ̀ rẹ̀ àbí kó paṣẹ tó ń ṣe mìtì kó ọ̀nà wa dùn ní dáwà ẹni tí ó bàjẹ́ yóò pọ̀ ju nǹkan tí ó tún ṣe lọ ẹni tí ó pèpè wípé ìmọ̀ kan ìmọ̀ ni kìí ṣe ìmọ̀mọ́ haramu ni tí ó bàjẹ́ yóò pọ̀ ju nǹkan tí olóhùn fẹ́ tún ṣe lọ ẹni tó ń fagídí ṣe ẹ̀sìn wípé ẹ gbọ́dọ̀ gba ìlànà tèmi ni tí ó máa pe irú ẹni bẹ́ẹ̀ ní mujahidi tí ó bàjẹ́ yóò pọ̀ ju tí ó tún ṣe lọ ẹ wo ọjọ́ jimọ̀ jimọ̀ tó kọjá yìí jimọ̀ tó kọjá yìí United Nations headquarter wọ́n bẹ́ẹ̀ bú rẹ̀ tàbí ní Abuja Labuja headquarter United Nations Labuja wọ́n bọ́ǹbù rẹ̀ ń gba àwọn bọ́ǹbù rẹ̀ èyí tó wá burú jáì
la imeke tolo mi fi ton lo e pe se lo fi se ti o ari pe Boko Haram claim re ni pe oun lo un bombu bani akoko nu awe ti nu awe ele keji awon eyan sise nbe gbogbo awon to sise nbe ni oju wo lo fe ki won fi wo Islam leni to bala ninu eni ti eyan re ku oju wo lo fe ki won fi wo Islam Allahu Akbar Allahu Akbar o tun se le yin ni abun baje Allahu Akbar awe ya nbe a fe mo eni to wa nbe iwe esin wo lo ko ma se wa insan eyan eyan abun wa nbe boyin be nbe o nbe ba pa won taboju ni ba ku kini lada tori kini ki lo fe gba nbe esin wo le yun ni aha ma hosna ma hokwa eh esin wo le yun se islam ni islam lo ni إن القرآن تنصب عليك وإذا موجودة سئلت بأي ذنب قتلت إن كنت لك كفرينك الله أكبر كل شيء أمة عنني تطبع كل شيء أمة عنك مستمع أمام يوتيتي كما تيجي جزما نيروك بكو ججبه ayakum allah mahakwa o wa se je be awon eyin ni se jihadisti iwo muslimi to ba n pe iwo awon eyin ni ni mujahid abi jihadisti obi le je ni won na muslimi ti ba n pe iwo awon be ni jihadisti iwo gan funra re obi le je ni o jihad wo ni ni eleyin ni bo wa binu united nation a so ko united nation da a so ko da a so ko ko da abosi won se po te eyin o to foju han ni ame abosi won to po ni eri re to ari ko le pe o olomu begiri re se abi ere re to ẹni tó mẹ́rẹ̀ jẹ́ ọlọ́jọ́ tí gbẹ̀jù rẹ sí. eré rẹ tó ń rùn ni ọlọ́mú gbẹ̀jù rẹ sùn. ẹ bá pa ní mẹ́tì táwọn èyí ni wọ́n lọ ń bi mímọ̀ tí wọ́n lọ ń bi ètò ayé àti oyé ju wa lọ ṣéṣe ń bẹ lọ́wọ́ wa gbogbo kí ní yankurani ọlọ́run ti sọ fún wa ẹ bá ta pè yí òní ti tàwa jókòó ta láàrin tàwa ni à ń ṣe kíni kan tí wọn wá lọ tágbára wa ń bẹ lọdọ ohun wọn wá bẹrẹ sí í ṣe wá ṣàkàṣàkà bó ti wù wá bó ti wù wọn anabi sì ti sọ ẹ bá dìgbà yẹn ayé tẹtẹ dá alẹ kumuli umem nations wọn máa pera wọn jọ léyìn lórí kàmẹ tẹtẹ dá alẹ akẹlẹtọ alẹ kò sọ àti hà gẹ́gẹ́ bí wọ́n ti pe dinner lórí ẹran tí wọ́n bá pa ẹmẹ àwọn ẹran wọ́n máa ń ṣe búfẹ́ẹ̀tì kan búfẹ́ẹ̀tì tí wọ́n bá ṣe ni wọ́n mú ẹran odidi àgbò wọ́n wà á pa wọ́n yẹ wọ́n kó gbogbo nǹkan kúrò nù ẹ̀ lọ́dọ̀ lárúbáwá ẹ̀kíní ni wọ́n á kó ìrẹsì sínú ẹ̀ inú ẹran tútù wọ́n ti gbé wọ́n ti yọ awọ wọ́n yọ awọ lódidi lára ẹni yóò wá ku ẹran níbẹ̀ kò ní sáwọ́ ńbẹ̀ wọ́n wá kó gbogbo òfun nú ẹ̀ kúrò wọ́n wá kó èlò sí nínú wọ́n wá dà rẹ sisi wọ́n wá gbé kaná wọ́n máa yẹ ọ̀hún ní ẹni tó bá jiná tán yóò sọ ìrẹsì ní jiná tó bá jiná tán wọn á wá wọn bá fẹ jẹun inú ẹran ní tí ìrẹsì wà nínú wọn inú rẹ ẹ abo inú ẹ tí wọn ti kó gbogbo fún kúrò mi tó ṣe ni ibẹ ni wọn ti máa wá bu rẹ sí
ọ̀rọ̀ tí wọ́n fẹ́ fi jẹ́ pàwọ́ máa yá kúrò lára ọ̀rọ̀ ní díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ ti dànù nì. Wọ́n máa pera wọn léyìn lórí bígbà tí wọ́n ń jẹ dínà bí wọ́n ń jẹ búfẹ́ẹ̀tì. Àwọn sàbí wá ń bèrè gbọ́nà lọ́dọ̀ ànábi pé àwọn mi ń kiri lẹ́tùn bínà yọ́mọ even ṣé á kéré ń gbọ́nà mi tẹ ká fi rí bẹ́ẹ̀ ànábi mi ńlá. Bẹ́ẹ̀ ni kí bàlẹ́ ẹ̀ntùn kẹsì rú ẹ pọ̀ lọ ṣúà wàlẹ́ ẹ̀ntùn kẹsì rá tukùn kagusa ẹsẹ̀yìn. Àwọn bẹ́ẹ̀ ti pọ̀ tó ní bí àárọ̀ tí àgbàrá lè rí. Ibi tí ẹ̀ ní wúwo ni. Ní ìsìn yẹn sọ̀rọ̀ wípé gbogbo ayé total population gbogbo ayé 7 billion àbí 6 billion èyí tó ń kọ pé ńbẹ láàrin 6-7 ni mùsùlùmí nìkan wá kó 1.5 billion júù kó 14 million péré. So júù wá dominate gbogbo sectors pátá láyé lórí research ni wọ́n dominate lórí communication ni media ni wọ́n dominate lórí industrial ni wọ́n dominate lórí banking ni wọ́n dominate lórí agbára ayé ni policy ni wọ́n dominate. Ẹ̀wọ̀n ayé pẹ́kẹ́ ni United Nations nígbà tí wọ́n dalẹ̀ ṣe bí ó wà fún peace ni League of Nations ni wọ́n kọ́ dalẹ̀ ẹ̀ngbà àbòsí tí wọ́n rí pé àbòsí wọ́n ṣe kíni náà lẹ́yìn ogun second world war wọ́n wá yí sí United Nations ẹ̀ngbà wọ́n yí sí United Nations. United Nations ni gbogbo ní ẹ̀wọ̀n àwọ̀ àmọ́ San Francisco tí wọ́n ti pilẹ̀ wọ́n fẹ́ dákẹ́ ní lamẹ́ríkà torí Geneva ni wọ́n kọ́ Geneva ni wọ́n kọ́ gbé tọ̀hún sí ló mú amẹ́ríkà àtàwọn kan amẹ́ríkà britain russia china àti france wọ́n yọ germany lẹ̀ torí kóun ló dá ogun lẹ̀ british nígbà tí hitler sì wọ britain tó ṣe wọ́n ṣakúṣakú amẹ́ríkà ló rescue ìyá rẹ̀ àbí ìyá rẹ̀ kọ́ ni britain òun ló rescue ẹ̀ àwọn gbà tó gbáwájú rẹ̀ pẹ̀lú mímọ̀ ó ní ó èyí sọmọ mímọ́ jàmá jẹ́ sista sí rẹ ni so amẹ́ríkà nísìnyí sista ló ń jẹ́ fún britain ń jẹ́ sista fún amẹ́ríkà so àwọn márààrún yìí àwọn ni wọ́n wá constitute tí wọ́n constitute security council ni wọ́n máa pè ní permanent àwọn ni wọ́n jẹ́ permanent member ní security council àwọn ni wọ́n wà ń bẹ̀ àwọn márààrún lọ́wọ́ ni veto power lọ́wọ́ gbogbo láyé bẹ́ẹ̀ pamọ́pọ̀ sí nǹkan kankan tí kan nínú wọn tó ní veto bá ní rárá ọ parí nù kò ṣe rárá kò nínú ni ò ṣe mọ́ ṣé democracy lẹ́yìn òní náà ẹgbẹ́ ìlú ẹgbẹ́ oyin tẹ̀ ń pariwo democracy america ní democracy ṣé democracy ní fi rúlu ayé nì nígbà tá bá ní majority ló kárí vóòtì ẹnìkan ṣe é ní veto kí ló sọ ọ̀run bẹ ní veto tó ní kí ìlú míì má ní veto kí ló mọ àwọn márààrún ní sọ àwọn ẹgbẹ́ ní veto àbòsí ni tí wọ́n dá lé owó náà ẹ máa kó owó jọ sọ́dọ̀ wọ́n sì máa yá yín àti imf àti world bank amẹ́ríkà ni ó yan ẹni tí ó bá jẹ́ olórí imf ẹ̀yàwó world bank ẹni tí ó jó lórí ibẹ̀ amẹ́ríkà ó mọ̀ sí wọ́n lè máa rotate lọ́wọ́ ní ìsinyìí france ló ní ló jẹ́ olórí world bank èyí ò ní láàrin ara wọn ni
kò wá sí tí wọ́n fẹ́ jẹ tayọ yìí mùsùlùmí kò sì sí tí wọ́n fẹ́ jẹ tayọ áfíríkà yìí áfíríkà ló ń jẹ wọn ẹẹri àwa náà máa ń dáṣà kan yorùbá tó bá jẹ láwọn haúsá wọn á ní ọmọ eléwúrẹ haúsá tó bá dọ yorùbá á ní bẹẹ rìn sọmọ eléwúrẹ lòun ìwọ sì ní kó ku tó wọn jẹ torí ewúrẹ ò ló ń jẹ méjì tayọ kíni tayọ kó ku o nígbà wọn bá ti jẹ ọmọ eléwúrẹ ìwọ sì ń jẹ kó ku gbogbo àwọn tó ń ní wọn ẹ ló ń jẹ méjì gbogbo áfíríkà yìí ni wọn fẹ jẹ tó ń wọ ìdí nu àwọn aṣèbẹ àwa ń bínú pé kíni bámẹ́ríkà ọba ṣe kẹkẹ yóò wọ gbogbo àwọn tó kù yóò wọ wọn sòdí ìpè kẹnu wọn kò lórí nǹkan tí wọn bá fẹ ṣe kẹnu wọn kò ni wọn fi lọ afghanistan kẹnu wọn kò ni wọn fi lọ iraq kẹnu wọn kò nísìn wọn lọ sí libya wọ́n tún gádà momentum nísìn wọ́n fẹ́ lọ súríà táyì wọ́n ń péjọ lé lórí. ọ̀ wá ní ọ̀rọ̀ à ń bọ́ọ̀bù lé wọn kọ́ ló kù bí kì í bá ṣe ń pé kí ló má wà wà sẹ́yìn báwo la ti fẹ́ lọ́wájú wọ́n kí de globalization yìí wọ́n ló ń jẹ́ bẹ́ẹ̀ ntí jẹ́ globalization a ò lámà ni wípé global ayé ló ń jẹ́ bẹ́ẹ̀ gbogbo ayé káyọ̀ pé globalization ẹ̀sọ́ ayé di abúlé kan nípa exchange mímọ̀ exchange òye exchange làákàyè ẹ̀sẹ̀ pàṣípàrọ̀ ẹ̀sẹ̀ra wọn kó má já sí pé mìlìkì yẹ nìkan ni technology. ṣùgbọ́n ìjọ tí wọ́n ti ń pariwo gbẹ̀yẹ globalization tó ti bẹ̀rẹ̀ yìí táwa náà ní nàìjíríà a máa pariwo globalization gbogbo àwọn alákọ̀wé wa wọ́n ti fi sí wọn lẹ́nu ẹ máa gbọ́ gbẹ̀ẹ́sì ńláńlá globalization àmọ́ kí ló ń wí kí ni globalization ni ń wí kò yé gbólóhùn tí wọ́n ti bọ́ lẹ́nu ló ń wí bó ti nǹkan gbọ́ professor kó di professor tó kí ló ń bẹ lábẹ́ globalization ni sẹ́bí ká exchange technology ni kò lọ ẹ wá sọ fún mi technology wo ni wọ́n ti exchange pẹ̀lú third world láti ìgbàsẹ́ ṣe ń pariwo globalization kí la lè dáṣe globalization ni kí ọ̀nà kí nu ìlú kí wọ́n gbà wọ́n láàyè ń lù rẹ kí wọ́n ní torí pé owó rẹ tó ti bàjẹ́ sọ̀kan ní cheap labour òhun ni so wọ́n lọ sí india wọ́n lọ dá lé sẹ́lẹ̀ cheap labour ni wọ́n lọ malaysia wọ́n lọ dá lé sẹ́lẹ̀ cheap labour ni wọ́n lọ wọ́n wá sí africa bí wọ́n lọ dá lé sẹ́lẹ̀ cheap labour ni torí pé owó tí wọ́n san fún ṣiṣẹ́ nílùú wọn ní europe ní america ó wọ́n yóò jẹ́ kí nǹkan tí wọ́n fẹ́ mú jáde tí wọ́n tà kó wọ́n arábábá tí wá sí áfíríkà ń bí nígbà tí wọ́n bá máa ń fún wọn ní $1000 tó ń di lónìí $1000 tẹ́ ń ṣe $1000 lóṣù lónìí ò bá káwọ́ lé rí yóòbá lóun ti yọ oúnjẹ orí owó orí iṣẹ́ gidi $1000 nìkan sì ni wọ́n fún ẹni tó bá ń ṣiṣẹ́ lù wọ́n èyí tí wọ́n gbé global wọ́n dùn sínú ni lábẹ́ globalization ni wọ́n gbé sábẹ́ yìí pé ọ́dà gbogbo yín ṣàtúrò cool ẹ máa wá fi sí luxury ẹni tí ó bá lọ wọ́n fún ní ilé lọ́hùn tó bá ti dán wọ́n fún ní citizenship gbogbo wa bẹ̀rẹ̀ sí họ àìmọye professor ló ti daṣẹ́ lẹ̀ bí nìsín ló ti họ lọ àìmọye doctor ló ti lọ àìmọye mechanic ló ti lọ àìmọye engineer ló ti lọ so tó ń bá ń ṣe nǹkan kan lọ́hùn kí nǹkan ni kí wọ́n tún wá tà á fáwa ń bí lówó wọ́n kọ orúkọ ìlú wọn sí technology tí kinní ni ẹ wo àwọn micro
memory card tó ń gbé kiri nínú fóònù rẹ. Àwọn wáyà tínrín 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 kan bẹ nínú ẹ̀ tí ò ṣe é fojú lásán rí. Onírú ibi tí wọ́n ti rí oníbi inú laboratory tí wọ́n ti ṣe kí ló ń ṣe mì ǹjẹ́ wọ́n ti mọ̀ ẹ́ ṣé wọ́n ti kọ́ wa láfíríkà ń bí. Bẹ́ ẹ bá gbé rédíò jọ àti kíní kọ̀ǹpútà ẹ ra àwọn ìṣòro tẹ bíi ẹ̀rọ àdó wọ́n tó rẹ̀ nǹkan dúdú sí kí lèyí ò ní. Kí ni tí ń bẹ́ bẹ́ẹ̀. Àṣírí òní ń bẹ́ bẹ́ẹ̀ ṣé ìwọ́n mọ̀ ẹ́. Àwọn àti globalization globalization ni èrò ló pè wọ́nú ẹ̀ tọ́ba arìbá ni tá a lọ́wájú tá a lẹ̀yìn àbí tá a ń jó lẹ̀yìn tá a lọ́wájú mu ṣé ètò kù ní pé bọ́ǹbù ló kù tá a máa fi rè àti èyí ò ní ọ máa ń sọra lórúkọ rẹ àbí mímọ̀. Kí Boko Haram kan kọ́ máa lóun lórúkọ Islam àbí Mùsùlùmí kan nítorí ẹ̀ka ará ń bẹ ńlẹ̀ ààrẹ mímọ̀ ń bẹ ńlẹ̀ àwa ẹ̀kọ́ ń bẹ ńlẹ̀ àwa àyà sí. Ètò kù ní gbé ẹ máa lọ bọ́ǹbù wọn bí tán bá wà. Nígbà ìbọlá wà ìjọba Alukurani ń sọ fún wa wípé wá ìdúlẹ̀hún mọ̀sítọ́tà tó ní kú wọ́n ti ń wá mi rí bá wọ́n ti rẹ̀ fẹ́ yín. Tòròmọ̀kú nẹ́bí yí adúwọ̀ kò ní wá adúwọ̀ lọ adúwọ̀ lọ adúwọ̀ adúwọ̀ kò ní. Wàrà kárí nàbí ń dùnlé ní wá bá àlàmú làwọn mú wá àwòyá lẹ́mú wọn. Wọ́n máa tó ń fi kú mi ṣe ń fi ṣàbí lè wá rí. Ìwà àfa ilé kò mú wá tó ń lọ tó sí lámú. Aláwọ̀ ọba ń sọ fún wa pé àìdúlẹ́hùn. Ẹyin náà àlè ìdájú àlè ọ̀dájú wàlè ìdájú. Ìdájú ni ẹ pèsè nǹkan nǹkan kó pọ̀ láwọn nǹkan irinṣẹ́ àlè ọ̀dájú ni nǹkan ìṣèlé. Wà á yẹ ìwọ̀n láwọn máa sábà tó ń ṣe é. Ẹ pèsè ẹ kálẹ̀ nígbà wà tí nínú rẹ̀ èyí tó bá jẹ́ inú agbára. Àti tí ò nírú àìdúlẹ́hùn ẹ pèsè ẹ̀ka lẹ̀ fún wọn máa sọ́kà tó ń gbèsè lágbára tí ó ń wáàtí kò wáàtí kì í ṣe mínẹ́lì kò wáàtí tó ẹ jẹ́ mínẹ́lì kò wáàtí ni ó ti nírú rẹ̀ nǹkan tó wí ni. Àwọn mí ń kó wáàtí gbogbo rẹ̀ yòówù tó bá jẹ́ inú agbára Kalashnikov nínú nǹkan ẹ̀já ní mùsùlùmí kọ́ ló ṣe ara russia lẹ tó ṣe ní ń kó òun àti atomic bomb mùsùlùmí kọ́ ló ṣe amẹ́ríkà lórí nínú ìmọ̀ rẹ̀ tó fi lọ jà wọ́n lógun ní japan tó fi pa hiroshima àti nagasaki pa tó fi lọ. Ní ń kó òun àti ìran agbára tẹ́lẹ̀ yóò mi rùsùn náà wà wíyà àwọn nuclear head tamẹ́ríkà ni ó lé ní 400,000 ṣáájú ni ní rúsù nàwáwíyà èyí tí israeli ní tó lé ní 400 rúsù nàwáwíyà china ní france ní tatu ni germany ni gbogbo wọn bá ní wọn ní israeli ní lé ní 400 rúsù nàwáwíyà mùsùlùmí kan òní kan àwọn èyí ò ní tó bá ṣe balẹ̀ sílùú kan wọn lè pa ìlú náà.
owó ló ní ọlọ́run sì mú palẹ̀ mọ́. Wà á dùn lọ́hùn ilé sábà tó ń kú wà tí wọ́n mi ń bá tẹ̀lé pé. Kálẹ̀ cluster bomb. Òkú dùn. Kí ni? Bọ́mbù kí wọ́n ní pé. Kóńdúlà òkú díyà. Alukóńdúlà tí ló ń kú díyà. Cluster bomb. Ẹgbẹ́ pé ó ní bọ́ bá ti ń bọ̀ lókè tó ti yìí láti inú bàálù tó bá ti yìí kó tó délẹ̀ àwọn afọ́nká ẹyọkan ni ó lè fọ́ sí ẹgbẹ̀rún gbogbo tó bá lórí ìdúró ní ọmọ bá. Èyí ni tẹ̀yìn mùsùlùmí bá àní ọlọ́run sì sọ fún wa. Wà á ìbò lẹ́wọ̀n bá bá tó wọ́n ti wà ní rè bá ti lè. Wà á lè bá ti rè ká ìlì níjọ́ náà ẹ̀sùn wọn fi í jà. Kẹ́ ní àwọn ìkẹ́ ẹṣin lómìnira ẹ̀rọ tí jagun tó wáyé pé àwọn ẹrú ẹṣin bẹ́ẹ̀ ni mò ń ké sí tó ròyìn rẹ̀ wípé mi káàárín ẹ̀ mi fún ààrin. Mokobili mo dubire maa kajale mo bi safari kato seno mi ni ali. Mi yàrá mi báyìí mo kí mi ní mo dubire maa kajale mo bi safari kato seno mi ni ali. Wọ́n bá kọjú ome wájú sá nífà ìrìn bó bá dẹ̀yìn kọ èyí pé máa lọ èyí yóò sì máa sáré lọ èyí pẹ̀lú bẹ́ẹ̀ tí ò ní dúró kájà lè mú òde sáré lẹ́yìn mo ní òde ìrìn ẹ̀rẹ́ máa. Wọ́n bá dojú lẹ́ẹ̀kẹ́rẹ́ ayí 90 degree papọ̀ lẹ́ẹ̀kẹ́rẹ́ mo kí bí ìlú mo ní òde ìrìn máa kájà lè mú òde sáré. Sakari bí àpáta tó ń yí bọ̀ látòkè látòrí òkè tí àgbàrá ń gbé bàgbàrá tí ń gbé òkúta ni látòrí òkè ní ìmọ̀ yí gbirigidigidigidi kò ní lójú kò ní lẹ́yìn kò ní níwájú kò ní níbi kan gbogbo ẹ̀ ní ọmọ adójúkọ papọ̀ lẹ́ẹ̀kan náà irú ẹ̀ nínú nǹkan ẹ̀jà bẹ́ẹ̀ irú ẹ̀ ṣe bẹ́ẹ̀ ní lọ sójú ogun tí mo ogun jà wá ìdúnlẹ̀ ń lọ sọ́dọ̀ ọ̀gbìn wá sírú ẹ̀ mọ́ ẹṣin kọ́là ń lò mẹ́láyé lónìí níta ń lò náà ní dababat jarafat àwọn tí fàyà wọ́ lórí ọ̀dọ̀ ní nǹkan ẹja àwọn jomidoke nǹkan ẹja bó bá bọ́ sórí omi a tún máa yí lọ bẹ́ẹ̀ bó bá ń bẹ lórí ọ̀dẹ̀ a máa rìn bẹ́ẹ̀ irú rẹ àkọ́kọ́ ẹni tó ṣètẹ tẹ́nìkan ò ṣe irú ẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe oríṣiríṣi amẹ́ríkà ní rọ́ṣíà ní britain ní gbogbo wọn ní bẹ́ẹ̀ israeli lọ́wọ́ discover kan tí wọ́n ń pè merkava merkava ni anti missile ni má bá ju missile ba kò ní wọnú ẹ̀ bẹ̀lẹ̀ yóò ṣe ẹni tó ń bẹ nínú ẹ̀ léṣe ó fi bá larubawa jagun ogun 1967 tó sì fi wí ní ogun ni ó ṣe mẹ́sáàyè ṣe ṣakaṣaka ó ṣe ordoni ṣakaṣaka jordan àti suria tí wọ́n papọ̀ jábúà kan láti bá israeli jà gba ilẹ̀ philistine ogun 67 ni òun ló mú israeli gbà sí náà lọ́bẹ̀ mẹ́sàrì tó kó papọ̀ mẹ́lẹ̀ rẹ̀ ó gba ọ̀pọ̀lọpọ̀ ọlẹ̀ àti nínú ilẹ̀ philistine ó ṣe èyí ò ní wọ́n rí i já ó wọ lubnan ìlú kan ń bẹ wọn ń pè ní kọnà kọnà ni ibẹ̀ la nabi isa ti pè ló ti
ló ti ṣe mírẹ́kù sọ ohun ni di ọtí wáìnì ìlú ni ń bẹ nínú ududu lublin ó ń bẹ nínú ilẹ̀ lublin ó sẹ́lù ìwọ́bẹ̀ ó ṣe àwọn ará lublin ṣakaṣaka mazari shiba yafa akka gbogbo lẹ́mì israel igba pẹ̀lú markavani tó ṣe amẹ́ríkà onírú ẹ̀ russia onírú ẹ̀ ẹnìkankan òun náà ló mọ technology tó fi ṣe tó fi rí àwọn nìkan ní 2006 ní àwọn mùsùlùmí iran tó fún hezbollah ní nǹkan ẹ̀jà ni wọ́n discover pé kí ni àṣírí lára merkava ní tí mísáìlì ò fi lè wọ́bẹ̀ wọ́n wá ṣe mísáìlì tó rí penetrate alhamdulillah allahu akbar wọ́n fi rí attack ọ̀rọ̀ bí n fi irú tí john b 67 ni ó tún ń lọ ń rébu tanki ẹ̀lọ́ lublin nígbà òun lọ bá hezbollah láàrin yìí ni ti gọ́ọ̀dì ìkíní kọjá ìkejì kọjá ìkẹta kọjá nínú markava ní kẹrin kọjá wọn kàn dáná sí wọn lára ni ó yí pẹlú ó gbà mẹnu wọn pa ni wọn fi mú àwọn tí wọn mú lọrú nínú israeli sọjà israeli tí ń bẹ ní káwọ àwọn tọhún ibole yìí ni wà ìpalẹ̀ mẹ́ta ni ó ní mímọ̀ ló ń débẹ̀ mímọ̀ ní òbí. kò sí yomi ìtàwọn fi lágbára ní ìmọ̀ rẹ̀ kí ló ṣàwọn atalukura ní júwe fún wa pé àìdò ní àwọn àìsọ́tọ̀ rẹ̀ Ìgbìmọ̀ èyí tí wọ́n pàrédì mi torí fún bùrùn ní adóhùn wa wọ́n fẹ́ fi jẹ́ bẹ́ta adóhùn wa láàyè alukurani kọ́ mi fún kàmbi wọ́n fẹ́ fi dẹ́rù bọ̀tá ni wọ́n mú pílénì lórí náà wọ́n ní ọmọ dé lókè rọ́ṣẹ́ aṣẹ̀ṣẹ̀ ṣe kan nínú àwọ̀ yìí ló gbé jáde ló ṣe exhibition rẹ̀ ló ṣe manova rẹ̀ military manova èyí ò ní rédà kan ò lè rí plane ni wọ́n bá bẹ́ẹ̀ lọ òfurufú tó bá lọ sàbáì wọ́n kàn rí fìrí ni ibi tó bá há sí wọn nímọ̀ tó wàá yin bọ̀ tó wàá yin ní nǹkan tó fi wá já F-16 èyí ti tamẹ́ríkà ni kò tún jẹ́ nǹkan mọ́ tí mùsùlùmí dà bẹ́ẹ̀ bá níwé yìí mi ní amẹ́ríkà ó máa gbọ̀n níbi tó bá jókòó ìjọ tí mùsùlùmí bá níwé ìjọ náà ni wọ́n gba òòrùn wa gbogbo tábà rí àwọn náà tẹ̀lé àmọ́ ẹ̀ níwé ẹ̀ wọ́n á rí pé ó ti ní kan èyí tó kù ní pé ẹ̀ tó bá jókòó sí nìkan nínú ilé ẹ̀ àbí wọn lọ bí iṣẹ jẹjẹ lẹmọ abọmbù kiri lẹmọ ikú ẹ ń ṣe jihad rọrùn mi ni. ìjọ ti iran tó tẹ́sítì mísáìlì bàídàtò mẹ́gà àwọn long range tó ní sókè tó yà sí pé láti tehran ó lè balẹ̀ ní washington amẹ́ríkà dìde ń dé náà wọ́n sọ wọ́n ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún secretary of state wọ́n káàkiri ìjọ náà ó dé sudia ó dé masari ó dé egypt ó dé sudia ó dé ordon ó dé
Khalid gbogbo gọ́ọ̀fù ni pé Iran fẹ́ dìde o ṣe mọ̀ pé ṣíà ni wọ́n sún nílẹ̀ yìí o. Ẹgbẹ́ yẹ kí ṣíà kó ní ínfúlẹ́ǹsì lórí ìjọ yìí ọmọ bẹ́ẹ̀ ti ṣe kíní o láwọn tọ̀hún náà àwọn akáṣọ lórí tí ó pè ní gbogbo yìí gbogbo náà àwọn náà bá yẹ pé kíníkà Iran wọn ní bá ṣe ń kọ́ ti kíní pẹ̀lú rẹ̀ àìpé orí ni ká rí pé ẹnìkan ṣíà ni ẹnìkan súnní ni níjọ́ tán bá fẹ́ dàárín warú wọn ni àwọn kan ṣíà ni o ìwọ náà tó jẹ́ kíní bá múra wípé àwọn kan ṣíà àwọn kan kíní kan ìwọ náà bá wípé ẹni bá kan ṣe ṣó tún kí ìròyìn dọ́kọ̀tà bá wọlé pẹ̀lú kò ní bèèrè ẹni tó jẹ́ ṣíà àti súnmi ṣé mo sì ní ní ọjọ́ kíni ni ẹ̀kálás àwọn ọ̀tá àwọn rè ọmọ sọ fáwọn kan àwọn èèyàn wa hausa ni ẹ máa péjọ pẹ̀lú ara yín ani ọ̀dà ẹ̀fí mákàsì ṣe center base mùsùlùmí hausa mùsùlùmí yorùbá àwọn kan tí wọ́n ní pé tẹ̀síwò làkìdà ìzáàlátù bídà eléyìí ò ní bóun ṣe ń torí pé òun ẹ̀yàn ní súnfì ni eléyìí kì í ṣe àlòsúnmọ̀ wa kìtàbì kò ní sọ onítàrí kàlélè ẹni tí ó bá jẹ́ kan kò ní lọ sí náà wọ́n ti ó lè ní pé ó ń lọ ní olídì nínú mọ́ṣáláṣí kan wọ́n á wá pínra wọn yẹlẹyẹlẹ wọ́n á ní ìmọ̀mù oríṣiríṣi wọ́n á ní ìmọ̀mù kan tó wà ń bẹ̀ ìlọ mọ́ olídì ìlọ sí náà ìgbòho sí náà ìlọ bí òkú ìgbòho òkú ọ̀hún wọ́n bá ní wípé ara àfi kí wọ́n wá ìmọ̀mù míì lọ tí ó kàǹtà rẹ̀ tó ń ṣe mólídì tí ò ṣe ní tàríkà tí ò ṣe kíní wọ́n á pè wọ́n mi ní ẹ wá kí wàhálà yín. Wàhálà yín. Ìjọ táwọn ẹkùnrin mi bá dìde sí wọ́n ẹ̀ ní wá kíní o tẹ̀sí wà kí dàtọ̀ ń wá káàkiri mi kò sí tó kan àwọn ṣé ń kírun ṣé ìjọ ń kírun papọ̀ ni ẹnìkan ní tàṣọ fún mi wọ́n bọ́ọ̀lù ọ̀fẹ́ wọn ni ẹ lọ kọ́ kíkà ikú lọ wo ìtàn yugoslavia wọ́n wọlé ká àwọn mùsùlùmí náà wọ́n pa wọ́n ni wọ́n sì fa ayà gbélébù sí wọn láyà irú ẹ̀ ọwa irú ẹ̀ ń bọ̀ wá irú ẹ̀ ń bọ̀ ní nàìjíríà ìkẹ́ ti ṣẹlẹ̀ rí zango kataf a mọ àwọn tí wọ́n lọ ká mọ́ mọ́ṣáláṣí tó wá sí pé wọ́n ní ẹ ṣàfihàn ẹ̀ tó bá ti wọ́n mọ́ṣáláṣí yẹn gbójú ẹ̀yìn mọ́ lọ́wọ́ pọ̀ onítàríkà àtẹ̀ntẹ̀sí onítàríkà gbogbo wọn ni àwọn tí wọ́n ju kànga ń bẹ àwọn tí wọ́n pa wọ́n tí wọ́n ṣe wọ́n ṣàkàṣàkà wọn ń bẹ tí wọ́n dú wọn lọ́bẹ ẹ wà á ṣetán pé ìkíní ẹ lómi wà á pé àwọn kan ọmọ rẹ tó bá ń bẹ ńbẹ ni o kìlọ̀ fún torí pé o lè lọ bí kan fìtínà tí ibi tí yóò jẹ kíjọba àdírẹ́sì àwọn nẹ́rẹ́kì nǹkan tó yẹ kí wọ́n àdírẹ́sì ọyẹ kí wọ́n àdírẹ́sì kí ni wọ́n yẹ kí wọ́n àdírẹ́sì ní wípé kíkálukú fi ẹ̀sìn ẹ̀mọ nínú ilé ìjọsìn rẹ̀ mátẹ́jú bọlé kiri máka ni mẹ́bì tán inú bọ́ọ̀sì kíkálukú public bus kálukú wọ̀ ni kíkálukú sẹ́nu ṣín ẹni ló bá fẹ́ gbọ́rọ̀ ẹ̀sìn ẹ̀ kò lọ ní ilé ẹ̀sìn ẹ̀ nígbà ẹ̀ fẹ́ gbọ́tọ̀ sí yìí nìsín ẹ̀ wá bí kálukú á jíjọ bára wa sọ èyí tábà bára wa sọ èyí tí ó gun wa lára náà á ka jíjọ bára wa sọ. mọ́ṣáláṣí. ẹni wá fẹ́ gbọ́rọ̀ ẹ̀sìn kan kó lọ ilé ẹ̀sìn wọn a ti ní kíní tó ṣàìbọ́ọ̀dù ti pọ̀ rẹ lọ rẹ́kẹ̀rẹ́kẹ́ ìfínrẹ̀ kéèyàn fínrẹ̀ ó fẹ́ dá wàhálà alẹ́ ni torí mo ń lọ nu mọ́tò tẹ́nìkan kan wá mú fúláyà kan kó wá kì í bọ̀ mí nu mọ́tò mi ti pa kí ló dá lè kí ló ń palẹ̀ náà
wàhálà. Níbi tí ayé dé nìsín, ẹnìkan kọ́ ló ṣe júwe ẹ̀sìn fún ẹnìkan. Ayé ti lu dára, àwọn ìmọ̀ ti wà, gbogbo kíní ti wà, íńtánẹ́ẹ̀tì ní gbogbo kíní ni, billboard oríṣiríṣi tó ń bẹ, paper ń bẹ, advertisement tó ń ṣe. But ẹlẹ́sìn tó ń lọ, ẹlẹ́sìn àwọn ẹlẹ́sìn bẹ bá bọ́ ta, ara máa lọ yín, má fẹ́ràn. Ìjáde ń wọ̀ ọ́ jáde mọ̀, tí wọ́n ra máa lọ rẹ̀, àmọ́ tí wọ́n á kòwé dání. Kò máa wá dẹnu ọ̀nà mẹ́sílẹ̀sì, àbí kò máa wá kì í bọnu mọ́tò rẹ̀ nìkan ti pa, bó bá ní ìdí rẹ̀ kó béèrè. Èèyàn lè ṣe yín o níbi tí wátàr tí nǹkan ń bẹ àlà wátàr tí ó ń bọ̀ì àbí tí ìṣtìkọ́n tí ìṣtìkọ́n wà tí ìyọba òun fẹ́ gbé kalẹ̀ tí kọ́nù kọ́nù ń bẹ tá ń ṣọ́ra wa lọ́wọ́ ṣọ́ra wa lọ́sẹ̀ kí ni àwọn aṣẹlẹ̀ Thomas Park riot kò sí. Báwo lẹ̀ ṣe ní gbọ́rọ̀ ọjà ní 60s, 50s, 60s, tó ti dé 70s, mid 70s. Àwọn chọ́ọ̀chì tó ń gbọ́ Nàìjíríà tó ní ìwọ tó bá rán ọmọ rẹ lọ sí CMS church at school tó bá di kiri yó problem rẹ nù. CMS yóò rí bọ́ta ṣe kíní kan Methodist bẹ́ẹ̀. Catholic bẹ́ẹ̀, Anglican bẹ́ẹ̀, Baptist bẹ́ẹ̀, Tetra. Kálukú ń jókòó rẹ̀ nínú ilé ìjọsìn rẹ̀ níjọ Sunday, àwọn tí ó lọ bẹ̀, wọ́n á lọ bẹ̀, wọ́n yé dára fìtínà kan lẹ̀. Àwọn gba kíní Amẹ́ríkà ti dé nì, àwọn chọ́ọ̀chì Amẹ́ríkà nì, òun ló wà lábẹ́rẹ̀. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ mú mi. Kò sí síbi tó wó bá wà. Owó ìpìlẹ̀ fìtínà ni. Ó ti di kọ́mpìnì. Ẹ̀sìn ti di kọ́mpìnì. Tí kálukú fẹ́ polówó ọjà rẹ̀ tó ń tà. Tí kọmpítíṣàn wà á ṣẹlẹ̀. Èyí ò ní ló fa fìtínà. Tó bá fa ara yẹn ti nínú ìsàlẹ̀ ń bí. Àwa máa mójú kúrò. Irú ẹ̀ mo ti rí mo ti nǹkan tí mo ń sọ experience mi mo ń sọ. Mo ń bẹ nínú mọ́tò orí mi mo rẹ́gẹ́ tẹ̀sùbá ń bẹ nínú kinní mi. Kí ló ń ju nǹkan sínú mọ́tò mi sí ń ti pa tí mi ò bí ọ́. O lè bá ẹ̀rọ mi ṣe kó kí tọ̀ọ̀tọ̀ lálàáfíà. O lè bá ẹ̀rọ mi ṣe kó kí tọ̀ọ̀tọ̀ ìjọsí rárá lálàáfíà. Ìgbọ́n òun lè bọ́ lẹ̀. Tọ́ba ju bẹ́ẹ̀, ìmí ìdọ́ba ju kíní bẹ́ẹ̀, màá ń sì mú irun yín tó jùlù. Tó ń bá bí ẹni, ìmí ìtọ́ba ṣe fẹ́ ṣe kíní, tí ń bá rò lù gíláàsì sókè ni wọ́n. Wà máa lọ ọ̀rẹ́ orí mi ni ó jí ìgbà tó bá ṣẹ̀ṣẹ̀ pè mí pé àbí tó bá fún mi ní nǹkan ti pa pé kí n ti bá nídìí ẹ̀ má béèrè. Ẹ rí wọn bẹ́ẹ̀ níbi iṣẹ́, ẹ rí wọn bẹ́ẹ̀ ní ọjà, ẹ rí wọn bẹ́ẹ̀ níbikíbi, ní bank, ní mọ́tò, kódà àtà mọ́tò ìjọba àtà ń pe sẹkúláìtì pé Nàìjíríà ṣe sẹkúlá stage. Kí ló kẹ ọ̀fíṣíàl kà láti máa kọ lébẹ̀lì ẹ̀sìn kan mọ́ lára àbí láti gbé àwọ̀ ẹ̀sìn kan bọ̀? Problem wọn lèyìn. Ṣùgbọ́n mọ́tò ìjọba àbí ọ́fíìsì ìjọba láti lẹ nǹkan ẹ̀sìn mọ́. Ìfínà yìí èyí ń kúrò secularity. Ó
wọ́n bá ṣe bẹ́ẹ̀ fún ibòmí tó jẹ́ kọ́ kíní jẹ́ẹ́jẹ́ ni ní ìlọrin ọdún kan jẹ́ẹ́jẹ́ ń kálukú tí jókòó gbogbo àwọn tí wọ́n wà wọ́n wá di ọdún kan wọ́n wá kóra wọn dìde pé nínú easter àwọn fẹ́ wọnú kọ́ ìlọrin wọ́n sì máa yí pé kiri lórúkọ pé freedom of religion báwọn èèyàn ṣe ń fẹ́ irú freedom ènìyàn tí kò ní duty láìtì rẹ tí wọ́n fẹ́ claim ni kò sí duty kan tí wọ́n fẹ́ fẹ́ nìkan báwọn èèyàn ṣe ní ìfúnjì láìtì tèmi nígbà tí wọ́n bá fẹ́ ṣe sáìsì láìtì tìye tó fi ní mímí lára gbogbo àwọn gbẹ́lẹ́yìn òkun wọn ni tí wọ́n máa gbé kiri ni àwọn àmọ́ graffiti rẹ̀ freedom of speech freedom of yes freedom wa islam lákòókò ẹ̀sìn tó fún gbogbo kálukú freedom islam sì practicalize ẹ̀ ìjọ tí amúrù amúdúláàsí ọmọ rẹ̀ pẹ̀lú ọmọ ọlọ́mọ ẹ̀tọ́ tí àròyé dé láàrin wọn sẹ́yìn náà ọmọ rẹ̀ ń pé ya amúrù mẹ́ta sita abátumù nẹ́ẹ̀sà ọkọ̀dù wọ́n lọ́dọ̀ ọmọlẹ́tọ̀ọ́m àhárára tẹ́mà wà ló tẹ́sà àwọn èèyàn dẹrú ìyá kálukú ti bí lọ́mọlúwàbí tó fúrì kì í ṣẹrú islam ni islam ti gbé wa kọ́ ibà ni tí islam ti lò ẹsẹ̀ united nations ẹsẹ̀ fẹ́ fún mi ní freedom tí mo jẹ́ mùsùlùmí rárá united nations kọ́ ló fẹ́ fún mi ní right tí mo jẹ́ mùsùlùmí ìjọba kan kọ́ ló fẹ́ fún mi ní right civil human rights àbí kíní kan tí wọ́n máa kóra àwọn jọ ẹgbẹ́ kẹ́kọ́ ní ó ṣẹ̀ṣẹ̀ fún mi ní right gbogbo àwọn nǹkan wọn ni òun ni nígbà tí wọ́n á múra àwọn fẹ́ wọ̀lú làwọn ara kí wọ́n bá dé pé ọmọ ìlọrin wọlé rí tó jẹ́ kiri yóò tó ó jẹ́ ọmọ ìlọrin gan-an tó jẹ́ kiri yóò tẹ́fẹ́ wá sàdúgbò tẹ́wàá sì torí ẹ̀ máa yí po kiri ṣé ẹ̀rọ mọ́ṣáláṣí ni ẹ̀ máa pé kíní báwo fìtínà ò ṣe ní ṣẹlẹ̀ ohun tó spákù ti zango kataf ni pé obìnrin kan ó ń mú alukurani ó fi rí nípa alukurani ni kiri yóò sì níwó ọwọ́ ará alukurani ọwọ́ fi ń lù dí n tó dá wàhálà alẹ́ yẹn mùsùlùmí kan ò jẹ́ fi báíbùlù àbí ìwé ẹ̀sìn kan kó fi ṣe rádaràda èyí tí mo á irú ẹ̀ tó wá fẹ́ ṣẹlẹ̀ ìwé yìí the nation ní saturday july 38th wọ́n sọ pé new militant group rises in kaduna vows to checkmate boko haram you know the nation page 15 ọwọ́ aṣọ àwọn akẹ́kọ̀ọ́ ń pè ní akhwat akhwat gbogbo gbogbo mùsùlùmí nìsín làwọn náà máa bájà ẹgbẹ́ sì ni gbòdùà àdíkíni wọ́n pè ọ́ opc bó ti wà nílẹ̀ yorùbá bẹ́ẹ̀ ni militanti ìjọ militanti ń gbé ní delta so àwọn tó lè sọ́nà dìde níbì kan ní north àwọn ndaba ń bẹ wọ́n ń pè ní ndaba irú àwọn tí wọ́n ń jẹ́ ọmọ ilé abọ́ọ̀sì ni ndaba ni wọ́n ń pè wọ́n àwọn èyí òyìn sí ń bẹ tipẹ́tipẹ́tipẹ́ wọn ní nìkan ṣe wọ́n kàn máa rìn kiri bíi kíní ni bí ìgbóná àmọ́ ọwọ́ tó bá dilẹ̀ làṣẹ tá a nílò nígbà politics bẹ̀rẹ̀ àwọn politician nílò wọn àwọn eléyìí nìsín
wọ́n ní another leaflet which was not dated. Wọ́n bẹ̀rẹ̀ sí pín àwọn ìwé kẹta kiri. Àwọn ìwé tí wọ́n pín kiri ni wọ́n déètì mi. Àwọn ọ̀dọ́ wọn ni the group spoke of several attacks on Christian students at the Federal College of Education Zaria in 2002. Lákùnrin ta ló gbọ́njẹ sí, ṣé o gbọ́ dada? In 2002, the attack on Christians. Àwọn ni wọ́n pín wé ní kiri pé wọ́n ti attack Christian ní 2002. Ní 2000 wọ́n tún attack Christian nìkan ní kìnnìkan. Kí ni ìdí tí wọ́n fi attack Christian? And the body. Ṣé àwọn Christian yìí ti ń bẹ ní nọ́ọ̀tì ọ̀hún ti pé. Àwọn ẹ̀ṣẹ̀ ń débẹ̀ ni. Wọ́n ti wà ń bẹ̀ ti pẹ́ mọ́nìkà gbogbo Southern Zaria kiri yóò ló pọ̀ jù. Ìdọ́tí Islam sì ń kiri tí Shows Man Bonifodia ń ṣe jihad ẹ̀ kiri. Ó fi wọ́n lẹ̀ wọ́n jẹ́ wọn ni. Ẹni tí ó gba Islam ọ̀rá kẹwọn ti. Láàfin rí wọn jọ́ọ̀sì. Ẹni tí ó ṣe Mùsùlùmí. Láàfin rí wọn Nasarawa. Ẹni tí ó ṣe Mùsùlùmí. Láàfin rí wọn ní Kebbi. Ẹni tí ó ṣe Mùsùlùmí. Láàfin rí wọn ní Borno. Ẹni tí ó ṣe Mùsùlùmí. Láàfin rí wọn Jìgá Jalingo àbí ìlú olè tí ń pè Taraba. Tí ó ṣe Mùsùlùmí. The attack on Christians and the burning of churches in Makarfi local government in April 2004. Wọ́n ní 2004 wọ́n sun gbogbo chọ́ọ̀chì wọ́n ṣe gbogbo kínní. The attack on a Christian woman at the Kano Central Market in 2003. Christian woman kan wọ́n lọ attack here 2003. Kí ni òun ṣe? Láàrin Kano. Kano ta mọ̀ pé bí wọ́n ti wà àwọn Islam wọn ni wọ́n ń sìn. Kí lábùrọ̀ lọ́ọ̀ lú bí tí Mùsùlùmí bá wá wípé dandan ni kí wọ́n yí padà. Mùsùlùmí yí Hausa tó ń bẹ Port Harcourt kí lọ́wọ́ ọmọ káàkiri bẹ́ẹ̀ sí. Àbíkọ̀sí Hausa ní Port Harcourt ni. Hausa tó ń bẹ lẹ́nugun, Hausa tó ń bẹ ní Abia, Hausa tó ń bẹ lẹ́ Anambra, Hausa tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó, Onitsha. Elugu Onitsha gbogbo ẹ àwọn òṣè máa káàkiri ní pé ẹwà gba Islam ti pa ni. Wọ́n wà ń bẹ́ ẹ̀ wọ́n ṣe mọ̀ ara wọn wọ́n sọ̀rọ̀ ń kírun wọn wọ́n á sì wọnú ilé wọn lọ. Tẹ́ ẹ̀ náà bá wà ń bì kẹ́kí ló ṣe yín dé ẹ̀ lè lọ chọ́ọ̀chì yín kẹsẹ̀ padà sínú ilé yín jẹ́ ẹ̀. Èwo la bọ̀rọ̀ sọ wípé àfi kí gospel ṣiṣẹ́ ń bẹ̀. Wọ́n sọ fún wọn káwọn gba gospel gbọ́ ni. Àbí nǹkan kan pé tó Islam ni. Ànábì ìsájú ọ̀fẹ́ polówó fún wọn ni Alukur'an ti polówó ẹ̀ ó ti sú wa à ń tà á. Àbí Alukur'an ṣàfihàn Mariam ní súra kan. Súra ìyá Nẹ́bí dà súra Ami Nẹ́dà. Kí ni wàhálà tó báyìí sí? Lẹ́yìn ẹ fìtínà ẹ pọ̀ fìtínà wọn pọ̀ kí kálukú ka ṣẹkúmẹ̀tì ara wa ni. Táwọn Mùsùlùmí dá ń sọ fún ẹyin náà là ń sọ yìí ká sọ ti wọn náà. Wàhálà pọ̀ wàhálà pọ̀ kí kálukú dúró kún bí ẹ̀sìn ẹ̀. Tí ọ bá ti gba ẹsẹ̀ ti ẹ ìwọ àtọmọ rẹ àtọkọ rẹ àti fámìlì ẹjọ mọ ń bẹ má polówó ẹ̀fẹ́ lómi. Lọ chọ́ọ̀chì rẹ kálukú ti rí chọ́ọ̀chì aṣẹ́rí sí bọ́ọ̀lù kiri ẹni tó fẹ́ lọ mọ́ṣáláṣí fi ńlẹ̀ kó lọ mọ́ṣáláṣí ẹ̀ nítorí tó bà ní. Má dá fìtínà ẹ lẹ̀. Lẹ́yìn yẹn àwa Mùsùlùmí là ń kírun lójúmọ́. Lẹ́ẹ̀márùn-ún ọ̀rẹ́ yẹn wa ni ń bẹ ní òfin wa. Ẹ̀ẹ̀márùn-ún òun ni. Tó nínú ẹ̀ẹ̀márùn-ún ni ẹyọ ọ̀kẹ́ àbí méjì ní ẹ̀ka ẹ̀yẹ̀ mẹ́ta.
on la ila atalasari ila atalasari mo ba lo bise o di dandan ka ila atalasari ba e nbe in to fa ki musulumi ma ni bi ti o ti kiro ni bi ise lo ni ti e ba o ti e ti je so we re to so ri pe lenu ise to wa to si se nbe to so pe o gbodo se se ni wakati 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 wo lo bu so and why the Muslim problem with you only ọba sì ti ríra àwọn tó kó bíi méjì mẹ́ta ó ní kí wọ́n kíjọ náà òfin wa ni ń bẹ́nu òwe wa níbi iṣẹ́ sọ́ntú wọn lọ ṣe ń bẹ̀ tí iléeṣẹ́ tí fellowship fún wa débẹ̀ níjọ sunday wọ́n ti fún wa ṣe ni ọ̀rẹ́dì tó jọjọ́ sí ìsìn tí ó láàrin náírà tí ó ti mọ́ṣẹ́ tí ó ṣe o àìmọ́ṣẹ́ tí ó ṣe ló jẹ́ kí ìkánnú ọ̀gá abẹ máa gbẹ́nu kọ́ máa sọ lọ́dọ̀lọ́dọ́ kọ́ máa sọ kótókótó lórí àìmọ̀kan káyọ́gbó lu yìí pẹ̀lú àlàáfíà òní nígbà táwọn eléyìí bá dìde nísìn tòwó tún lè yù ní wàlálùkọ à ń sọ wípé àwọn boko haram yìí òyìn olóṣèlú lè ń lò wọ́n ẹ̀yìn lè ń lò wọ́n bẹ́ẹ̀ bá lò wọ́n kí ni wọ́n sáré pa ọ̀gá wọn sí kó máa tó àṣírí mi pẹ̀lú wọn bá lé wọn ébè lọ sí kóòtù tó bá bẹ̀rẹ̀ sí ká nígbà ọba ká tó tú náà ṣírí àbí ta kí ló kan gómìnà ń bi kó lóun fẹ́ bẹ ẹ òun fẹ́ bẹ̀ bálẹ̀ bẹ àwọn kan ìwọlẹ̀ ọ̀gá abẹ ni àbáwọn èyí ni lọ̀gá àmọ́ nígbà tó bá ti fún wọn tó gbẹ́ wọn ní ẹkọ́ bẹ fún wọn ẹkọ́ nǹkan oróróró fún wọn ọ̀rọ̀ election tó kọjá lọ yìí àní àwa mùsùlùmí a kò sí mùsùlùmí tó gbọ́ta tó lè wọ́n adopt ẹnìkan àwọn ẹlẹ́sìn wa kejì sọ bẹ́ẹ̀ wọ́n adopt èèyàn wọ́n bọ́ta kánò àwọn adopt lágbájá a sì máa ròyé ariwo tó lọ tó lọ tó lọ tó lọ bí ẹni wípé àwọn mùsùlùmí ò tí ẹ fún kiri yóò tẹ láàyè rúùlù ìlú yìí rí wọ́n sọ odidi ọdún mẹ́sàn lẹ́nu tó fi rúùlù ìlú yìí tó yẹ kiri yóò àwọn tó gbé e síbẹ̀ àwọn mùsùlùmí ni wọ́n ẹ̀ sì bílẹ̀ rẹ̀ àtọwọ́ àti gbákejì rẹ̀ kiri yóò ni wọ́n àbí ẹ̀yà kúndùgbò wọn àti jete steve mo ti sọ ọ ní ọ̀rọ̀ yìí náà èyí ò yẹ ṣe ìbú abábú ni fẹ́bí tó ti ṣe kọjá rí ni àbá sọ pé ó ṣe tí ò dání àwọn mùsùlùmí ló sì gbé bẹ̀ wọ́n sọ pé ó jẹ́ kiri yé wọn pé kẹ́míkà àwọn ṣe bí ẹni pé kiri yé wọn tiẹ̀ kiri wọn ṣe bí ẹni pé mùsùlùmí kan ò tiẹ̀ fún ẹnìkan láàyè ń bí ẹ̀sìn kí ni wàhálà tó le tó bá mi àwọn wọ̀nyí náà aṣojú tiwa náà ń bí kíní ní ní strategy ní planning ní nkankan nǹkan kan ṣẹlẹ̀ ẹ kò dìde hù lẹ́ẹ̀kan náà bí ẹhàn náà aláìní làákà ìní ṣe báyìí ń gbàá
wọn dìbò kan tí wọn mú gómìnà ẹbẹ tí wọn fi ṣe vice president àbí wọn tiẹ̀ tí dìbò ńgbà yàrá àdúràkú tí wọn mú gómìnà ẹbẹ tí wọn fi ṣe vice president kí làbúrò dìde pé kiri yóò ní di gómìnà ẹbẹ sí ẹ̀ ń tà ń wí fún wọn ń lọrin náà nù ní irú tà ń wí fún wọn ń lọrin òun nì pé èyí ń rorí kalẹ̀ ni èyí ń ronú èyí ń ní ojú gúgùn ọkàn ajá fà ẹyìn wá kó rúgbọ̀n sẹ́nu wá rí pé islamic scholar ni ọ́ ẹ̀pẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó lóhun islamic scholar tó ṣe islamic rẹ̀ ní nàìjíríà ẹ̀pẹ̀ utuba jimoh àbí sọ̀látì juma ló fi ṣe phd ṣé ọ́ sọ pé sọ̀látì juma ó di mẹ́rin ni àbí ó sọ pé kò ní sí utuba mọ́ inú mi náà ti di islamic scholar náà nínú yóò sì máa ọ̀nà ó sì máa sọ̀rọ̀ yóò máa mú kí ní àwọn ẹ̀tọ́ náà nígbà tó ti gbọ́dọ̀ ẹ̀ sí yóò di spokesman ìjọba òun náà máa wá jẹun ìjọba tàbí gómìnà tó wà á rà á ẹ̀rọ yìí kí wọ́n rà yín ṣe fàtiwá fìtínà lẹ fẹ́ dálẹ̀ fìtínà lẹ fẹ́ dálẹ̀ apá yín ò ní ka mọ́ ìgbà tó ń tí tó di gómìnà constitution nàìjíríà ni wọ́n ń lò àwọn mùsùlùmí kẹsẹ̀ á dìde wípé rárá àfi kílù ni máa jóná ẹ gbá kíni kí ẹ̀hún òkè tó yẹn ní deputy governor kí ẹ̀hún òkè tó yẹn tó ọ̀hún mi kúrò kán mú kúrò nígbà tí a bá mọ̀ wípé ẹ fẹ́ kí ṣé bẹ́ẹ̀ wọ́n sọ tajáìsì tó ni àwọn tó ń sẹ́ ìwé wọ́n ń ṣe strategy wọn plan yẹn wọ́n ti ronú jìnà wọ́n ronú àdọ́ta ọdún ṣáájú pé kí ló lè ṣẹlẹ̀ kí ló lè ṣẹlẹ̀ kí ló lè ṣẹlẹ̀ ẹgbàáyì irọ́ ẹ̀yìn onírú ìrírí kan wọ́n ẹ̀ lè ronú tayọ tíra tí wọ́n bá gbé wájú wọ́n ẹ̀ lè ronú tayọ àfi nǹkan tí wọ́n bá ní àwọn ẹni tí sálàfù kan sọ so kò sí ròrí mọ́ kò sí láàká ìmọ̀ kí ni ó ní láyà tamata mẹ́jìdá malamiyanka bí wọn kọ́ tọ́ra wàláyà náà lórí wọlé máa ń kọ́ dámàlẹ́ hazara láyà mọ̀ bọ́ tí lè mẹ́jìdá máa ń kọ́ mọ́ yá kàbí lè kọ́ tọ́ra wàláyà náà lórí wọlé máa ń kọ́ dámàlẹ́ hazara wàláyà náà lórí wọlé máa ń kọ́ dámàlẹ́ hazara mẹ́jọ dẹ́fi amúrúnwó ha wílòwó wọ́stọ́sọ́ ha bá sọ́búra ẹ̀là fàzàbí rọ́fárí fọ́kọ̀ ìlà máa ń jẹ́ dẹ̀bí amúrúnwó ha wílòwó wọ́stọ́sọ́ ha bá sọ́búra ẹ̀là fàzàbí rọ́fárí láyé ń tẹ̀tẹ̀ mẹ́jìdá mọ́lọ́mù yẹ́lẹ́bẹ̀ yẹ́lẹ́bẹ̀ tọ́lá ẹni tí ò bu tí ò ẹ̀ndíjà ara rẹ̀ tí ò ṣe wàhálà kan láyé ọ̀hún tó bí mẹ́jìdá kò lè dé kò lè rí glory kan mọ̀lọ́mù ẹ̀rọ bí wọ́n kọ́ tọ́ra wa láyà náà wàláyà náà lórí òun la máa ń kọ́ dámẹ́lẹ́ hàlá wàláyà náà lórí òun la máa ń kọ́ dámẹ́lẹ́ hàlá sílẹ̀ ìdá láyé ẹni tó bá ní àwọn excuses àwọn fetish excuses sí wípé kẹ́ni kan ní tí ń wá excuse yóò máa wá excuse níbo ní ó ti gà excuse ti wá ní pé haram ni ìwé ẹ̀kọ́ kan boko haram kẹ́ni kan haram àbí ká máa wá pé ẹ lọ attack united nations headquarters nítorí pé àwọn ni wọ́n pàṣẹ kìnní kan excuses tí ò wúlò níbo ló ti rí gíga ṣé wọ́n ti ẹ̀jẹ̀ ga mọ́ nìsín. Lọ́ọ̀
jọba bó tẹ kárẹ wà nílẹ ó ma wá wáyé ó ma ná ọrọ pé ṣòkòtò rẹ fò ọrọ ṣòkòtò ní pẹpẹ ní ìsìn níbi táyé dì í ẹ ṣe mùsùlùmí anabi sọ pé ẹ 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 ayé se sun lọ wájú nínú lọ ọwọ́ di pé wà láìkó àdíṣe nìmọ̀ fún òmù rẹ̀ wò gbẹ̀rù àwọn oúnjẹ rí tí ó lálàáfíà tí ó ṣe níbo ló ti rí gíga wà láyọ̀ náà lọ wà láyọ̀ náà lọ wà láyọ̀ náà lọ wà láyọ̀ náà lọ máa lọ ẹ̀yà kùnmọ̀ lọ. Agbọ́dọ̀ tẹ̀lé súnmọ́ ní ọlọ́run yìí ṣe nǹkan tí ò ní kárí kìí ṣe lọ́rọ̀ rẹ̀ à ń sọ fún yín ní tí ò ní kárí ọlọ́run ní ṣe lọ́rọ̀ rẹ̀ kò ní sí lọ́rọ̀ rẹ̀ ọ̀họ́kọ̀ọ́ kò ní sí lọ́rọ̀ rẹ̀ islam lọ́wọ́ kọ́ lè fún lọ́hún nafsan ìlú ọ̀sà ọlọ́run òògùn ẹlòmíì nínú gbà báwo ni òògùn ẹsẹ̀ wá di fárídì fún báwo ni òògùn ẹsẹ̀ wá fẹ́ di ọ̀ràn yẹn tí ò ní kárí ọlọ́run ò ní ṣe lọ́ràn yẹn ní tí ò ní kárí kò ní dọ́ràn yẹn bí ọba fẹ́ dánú gbọ̀n sí fẹ́bí wọn ní ilẹ̀ ọ̀rọ̀ ọlọ́run láti bá àní àníṣe gbogbo ibi tó lọ́run tán níbi ti sọ ọ̀rọ̀ hajj papọ̀ mọ́ṣẹ́ hajj ibi tó ti sọ̀rọ̀ ọ̀nà gbọ̀n ni hafulloha rọ̀kọ́sì ṣẹ̀wáàrẹ̀ níbi tó ti sọ ọ̀rọ̀ múra hajj ni ìgbẹ̀rẹ̀ bá fẹ́ lọ sí hajj kò ti gé ìkọ́nà tó bá gé fa irun abíyá rẹ̀ fa irun kíní àmọ́ òfin gbọ́ọ́lẹ̀ kò sì gé túbọ̀ mú rẹ̀ ẹni tó bá ti ní èyí ṣe wá dọ̀rọ̀ ilẹ̀ wípé òde musulmi bá lẹ́yìn bá fi ilẹ̀ à ń bèèrè nígbà tí wọ́n ti ẹ̀rù ìrùngbà níbi kì í ṣe ṣìkìtì fẹ́ẹ́rẹ́ ni bí a sì pé o lè fẹ́ ká sọlọ́láhùn aléhùn asálà ṣe èyí ń la.